bí ayé ṣe gba àga ní ètò yóò máa jẹ́ lónìí ìgbà àkọ́kọ́ tí a máa gbé ètò yìí wá sí orí afẹ́fẹ́ ni iléeṣẹ́ wa Eagle 7 Sport Radio 103.7 FM àwọn náà gbé ètò yìí kalẹ̀ ta pè ní bí ayé ṣe gbà ètò báyé ṣe gbà yìí yóò láàmì láàka dáadáa yóò sì níjìnlẹ̀ tó rìn dẹ̀ dáadáa ni. àwọn ìkànnìkànnìyàn àwọn ọlọ́gbọ́n àwọn olóye àwọn bàbá àwọn náà ní ètò yìí o. ibi ilé mi àti yín ó ti láǹfààní láti mọ̀ nípa àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. ètò yóò mọ̀ fún wa láǹfààní láti mọ̀ bí àwọn ọba ṣe ń gbé láàfin. àwọn adé orí wa bóyá lẹ ti mọ̀ wípé àwọn gan pàápàá wọ́n ní ibi tí wọ́n ti ń bọ̀. èmi àti yín sì mọ̀ pé orí tí ó bá dádé yóò dádé. ọrùn tí ó bá sọ̀gbàjì ìlẹ̀kẹ̀ yóò máa sún tiẹ̀ yóò wọ ìlẹ̀kẹ̀ rẹ̀. èèyàn kan Ọlọ́run bá mi ni. hello. Hello, sir. Ẹ káàsán sá o. ẹ mà káàsán orúkọ yín bọ̀lẹ́ tí ń pè wá. Àkú ọdún ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ o. àmì àṣẹ Èdùmàrè àmì. Ọlọ́run ò ní sọ pé ká kú o. àmì o. Ọlọ́run á dẹ́ni wá sí fún àmì ọjọ́ tó àṣẹ pẹ́ o. àmì àṣẹ Èdùmàrè. Fún ìbéèrè tẹ́ béèrè ni pé ká dá sí ètò náà pé àlejò tẹ́ fẹ́ gbé wá lónìí o. kí lorúkọ àlejò tá a ti ń pariwo látàárọ̀ pé wọ́n ń bọ̀ wá sórí ètò lónìí. Àkọ́kọ́ orúkọ tèmi ni Làwájẹ Lílì láti ìlú Àsinmi o. láti ìlú Wàsinmi. Bàbá nígbà tẹ́ ẹ jù wọ́n sódò ẹja ńlá lẹ gbé bàbá. káì kàṣà. Bàbá wa tí a ní ta ní gẹ́gẹ́ bí àlejò lónìí ni bàbá wa ńlá ni o His Royal Majesty ọba Adelola Matemilola Saka òtílẹ̀ tàbí iṣu bàbá wa olówó àfọwú kingdom. kábíyèsí o. ẹ ti ń jíwèé wò ẹ ń jíwèé wò ẹ ṣe anyway màá máa sọ fún yín lẹ́yìn ètò ẹ pè mí tàbá ti parí ètò. Nǹkan ti lọ sọ. àṣírí ti tú ẹ rò pé àdí gẹ̀ẹ́tì yín ọlọ́mù gẹ̀ẹ́tì yín ẹ wá ń sọ títì gbogbo mọ́tò tó kọjá títì lẹ́ ń wò ẹ wo mọ́tò tó fẹ́ wọnú ilé agbára wa ẹ má wọlé ìwà sọ kábíyèsí tagbéra lórí ètò lónìí ẹ má jìwé ìwé mọ́ o. aago mẹ́rin kù ìṣẹ́jú márùn-ún ní kété tí aago mẹ́rin bá ti lù á gbé àlejò mi wá sórí afẹ́fẹ́. àlejò tí wọ́n mọ̀ gbà lónìí ìkan pàtàkì nínú orí adé nílẹ̀ Yorùbá ni. dáàdì mi tó jẹ́ pé nínú ìrẹ̀lẹ̀ àti ìfọ̀mọ́ fún elédùà ọba mi ọba ìyanu Ọlọ́run bá ń dáhùn sí. tẹ́ ẹ bá ń wá àwọn ọlọ́gbọ́n àwọn onímọ̀ àwọn tó lóyìn dáadáa bàbá yìí wà lára wọn. bàbá tá à ń sọ yìí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ láwọn tó mọ̀wé dáadáa tó láàmìlaka lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. ẹ rò pé easy kéèyàn jẹ́ professor ni.
kò sí gbogbo bí tẹ́ fẹ́ gbégbá tí bàbá mi ò débẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n wà pa gidi gan ni. bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni dádì mi wọlé, the former commissioner for environment of the state. bóyá lè mọ̀ pé lóye làwọn náà. We are talking of a technocrat, a politician par excellence, a legendary, an icon, energetic personality. Oh yes, Engineer Tony Ojeshina Daddy mi, ẹ káàbọ̀, ẹ kú ọdún. All right, mo dárúkọ bàbá kan lẹ́ẹ̀kan. Engineer Tony Ojeshina. Lára àwọn olóyè tó láàmìlaka ní Òwu Kingdom ni bàbá yìí jẹ́. Àwọn ni aṣíwájú of Òwu Kingdom nílé àti lóko. Ẹ káàbọ̀ sílé alágbára. Ilé kó nǹkan tí lè fi kún lónìí ó yẹ kẹ́ ẹ mọ̀ pálejò tí mo gbà lónìí ìkànnìyàn ni. Àwọn ìkànnìkànnìyàn láàrin àwọn ọmọdé wọ̀nyí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè látàárọ̀ tẹ́ kàn ń ṣe yìí jẹ yóò jẹ ẹ̀ tí ì jẹ kankan. Àwa yẹn ń lo abracadabra fún mi lẹ́kọ̀ọ́. All right, like I said, tó bá ti di aago 4 gbáko wọ́n gbé àlejò mi wọlé lágbára Olódùmarè ọba mi ọba ìyanu. Eléyìí tó fi hàn wípé ọdún tuntun tá a wà yìí 2026 yìí àpẹẹrẹ rere, àpẹẹrẹ ayọ̀, àpẹẹrẹ ìgbéga ló jẹ́ fún wa. All right, Baba wa Towolade of Owu Akide, Ọba Dr. Olúṣèyí Adédìran, mo kí yín káàbọ̀ sílé agbára o. Happy New Year, sir. Towolade of Owu Akínalé, Baba wa Dr. Olúṣèyí Adédìran, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, ẹ káàbọ̀ sílé agbára. Àtìlẹ́yìn tí ẹ fi hàn wá ní ìkànnì Eagle 7 Sport Radio 103.7 FM. Ẹ ṣé o, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o. Àṣeyẹ lálákànṣe. Did you know that advertising on radio can help increase brand awareness and as a result, increase business sales? Advertising on radio is an inexpensive, highly targeted way to advertise that is often overlooked by business owners. A certain businesswoman once told me how her business has been booming without a radio advertisement, and I told her about the larger radio audience that may not know about our product and services because it is not advertised on radio. And she said to me, "Really? So you're telling me that if I advertise on radio, I will get more customers?" She asked, and I answered, yes, and more. Now, if you're listening to this and are wondering why you should advertise on radio, take this from me. Radio is influential, it is flexible and immediate. Radio is the pulse of the community. It cuts through and it reaches a large audience. Take the chance today. Advertise with us on Eagle 7 Sports Radio 103.7 FM. For your advert placement,
event, announcement, grassroots sports coverage, jingle production, radio coverage, event anchoring, and so much more. Get in touch right now on 0806 476 4674. Eagles 7 Sports Radio 103.7 FM. We are Eagles 7 103.7 FM. mo kí lẹ́kẹ̀ sí ẹ̀yin wa nílé ẹ̀kúlé káàbọ̀ sórí ètò ilé ìtàpè ní BAIYESEGBÀ pẹ̀lú ọmọ yín dókítà Abíọ́dún ọmọ ibi àwọn èèyàn máa pè mí ní oníbìyí ọmọ ọ̀dọ̀bálẹ̀ tẹ́wọ́ tàbí tẹ́wọ́ àti tẹ́wọ́ gbogbo ẹ̀sìn kọ́tù kíni gbogbo ẹ̀sìn kọ́tù tẹ́wọ́ mọ̀ pé àwọn èèyàn wa ti wà lójú òpó lónìí àwọn ìkànnì kan gbogbo àwọn lọ́lá àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá jùlọ ní gbogbo ibi tó ti ń gbọ́ iléeṣẹ́ wa àti Eagle 7 Sport Radio 103.7 FM mo kí lẹ́kọ̀ọ́ sí pé ẹ káàbọ̀ sórí ètò wa tàpè ní BAIYESEGBÀ. Èní ti ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kínní ọdún 2026 mo fi àsìkò yìí kí gbogbo wa pátápátá níbikíbi tá a bá ti wà yìí pé àkú ọdún àkú yèdún àkú gbogbo pọ̀pọ̀ ṣèṣe kó lè dá ti gbogbo wa tá à ń bá káàkiri yóò kú dá fún wa kò ní bàjẹ́ lágbára Olódùmarè ọba mi ọba ìyanu. Àdúrà tí mo ṣe náà ni pé ọdún yìí ó ìjàbọ̀ fún gbogbo wa gbogbo àwọn aboyún ilé ni wọ́n mọ̀ bí wẹ́rẹ́ o bẹ́ẹ̀ sì làwọn àgàn ọmọ tọwọ́ àlàbòsùn gbogbo wa pátápátá làwọn máa rí ṣe lágbára Olódùmarè ọba mi ẹ̀bá ìyanu. mo sọ fún yín pé lórí ètò wa eléyìí tí ó máa jẹ́ ìgbà àkọ́kọ́ irú ẹ̀ nílé iṣẹ́ tó mì jìnjìnjìn eléyìí tí ẹ̀mí mímọ́ ń ṣe àkóso wa ní Eagle 7 Sport Radio 103.7 FM. mo ní àlejò àkọ́kọ́ bàbá wa tí ó bá wa sí ètò tá a pè ní BAIYESEGBÀ bí ayé ṣe gbà lójú wọn ó sì aṣọ lójú rẹ̀ ní kété tí wọ́n bá ti wá sórí ètò yìí a wá bẹ̀rẹ̀ ètò yìí lórí afẹ́fẹ́ ní pẹrẹu gbogbo ọdún yìí pátápátá la máa fi ṣe ètò yìí nítorí náà la ṣe lọ sàn án sáàrin ìlú láti lọ gbé àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn bàbá wa tó ń jẹ́ ọmọlúàbí bàbá wa tó ń fìwà joyè bàbá wa tó jẹ́ pé nínú ìrẹ̀lẹ̀ àti ìfọ̀mọ́ fún Allah ni wọ́n ṣe gbogbo ọjọ́ ayé wọn. tá a bá ń sọ̀rọ̀ ọba tó ní ìbẹ̀rù Ọlọ́run tá a bá ń sọ̀rọ̀ ọba tó ní ọgbọ́n ìmọ̀ àti òye tá a bá ń sọ̀rọ̀ ọba tó kàwé débi téèyàn kà á dé tá a bá ń sọ̀rọ̀ ọba tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ tó jinlẹ̀ nínú àkóso ọmọ adáríhurun bá a ṣe tó fi ń tò bá a ṣe rìn tó fi ń rìn tó fi ń dùn tó sì ń lárinrin àwọn ni ọba tí mo gbé wá sórí ètò lónìí ẹ mọ̀ bí pé ta ni ẹ ti ń wò ó ẹ má dá òtí rẹ̀ kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kí ẹṣin ọba ó jókòó pẹ́ káwọn olórí kí wọ́n ó ṣiṣẹ́ bí kí bàbá wa ó pẹ́ fún wa. bàbá tí mo gbé wá sórí ètò lónìí ọba àlàyé ni wọ́n His Royal Majesty Alayeluwa ọba Professor Saka Adelola Matemilola Olúyalọ Tilẹ̀ta keje ìyẹn bàbá wa tí wọ́n jẹ́ olówó of Owu Kingdom the paramount ruler of Owu Kingdom nílé àti lóko. ẹ fún mi láàyè kí n kí bàbá mi pé ẹ káàbọ̀ sórí ètò wa ẹ káàbọ̀ kábíyèsí ẹ má bínú pé mo pè yín lóko òun ò tó bẹ́ẹ̀ o ẹ bá bínú sí mi ẹ káàbọ̀ sórí ètò wa kábíyèsí. ẹ ṣé wa dúpẹ́ inú mi dùn láti wà ní orí ètò yín lénìí. ẹ ṣé mo dúpẹ́ kábíyèsí gbogbo ìgbà tí n bá ti rí yín báyìí mo mọ̀ ti ara yín mo mọ̀ fi yan Ọlọ́run lógo ni nítorí ìwà pẹ̀lẹ́ tẹ́ ẹ ní lára àwọn àwòkọ́ṣe lẹ jẹ́ fún àwa tí a jẹ́ ọ̀dọ́ tá à ń bọ̀ lẹ́yìn. ọ̀kan mo ti ń wò yín ṣùgbọ́n lónìí wọ́n lọ kọ́ sínú dáyárì mi pé èmi náà pẹ̀lú àwọn tó súnmọ́ bá ẹ káàbọ̀ kábíyèsí ẹ ṣeun. ẹ má bínú sí mi èmi àti ní nǹkan kan tí a jọ pò lórí afẹ́fẹ́ lónìí kí sì ló fà ní pé àǹfààní àti ọlá ìyìn lọ́wọ́ Olódùà ọba ìyanu òun làwa rí gbà tó fi jẹ́ pé ẹ̀yin la rí gbé wá sórí ètò wa àkọ́kọ́ tá a pè ní
BAIYESEGBÀ nílé iṣẹ́ wa Eagle 7 Sports Radio 103.7 FM. Inú mi dùn láti gbà yín lálejò kábíyèsí. Ní àwọn àsìkò tá a ní yìí a kàn jọ sọ àwọn ọ̀rọ̀ bíi méjì mẹ́ta láti mọ nípa yín, níbo lẹ ti ń bọ̀, níbo lẹ dé, níbo ni ẹ ń lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè mi àkọ́kọ́ torí pé tó bá ti dé ìpele kan wọ́n sì ojú òpó sílẹ̀ fún àwọn èèyàn láti bá yín sọ̀rọ̀ torí pé mo mọ̀ pé àwọn èèyàn ti ń parí pé kábíyèsí ló dé àwọn èèyàn fẹ́ mọ̀ yín dáadáa. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ kábíyèsí, báwo ni èwe yín ṣe rẹ́? Ṣé àti kékeré lẹ ti mọ̀ pé ẹ jọba ni àbí bó ló ṣe jẹ́? lákọ̀ọ́kọ́ mo kí gbogbo wa a kú ọdún a kú ìyèdún ẹ̀mí wo ṣe púpọ̀ láyé láàyè rẹ̀ nínú dẹ̀kùn pẹ̀lú fọkànbalẹ̀. Ṣé kábíyèsí àdúpẹ́. Mo fẹ́ mọ báwo ni èwe yín ṣe rí, ilé ìwé wo lẹ lọ, primary school wo lẹ lọ, àwọn wo ló jọ̀rẹ́ yín kékeré, tápá iwájú lẹ mọ́ ń jókòó sí ni àbápẹ́ ẹ̀yìn, ṣé bẹ́ǹchì lẹ ń lò ń gbà náà lọ́ọ̀ ni àbónírin. A fẹ́ wo bí èwe yẹn ṣe rí, ẹ má bínú sí mi. Kábíyèsí. Akúṣèwé rí nígbà tí mo gbọ́njú Èkó ni mo gbọ́njú sí. Èkó. Ó tiẹ̀ ṣe pé Ìbàdàn ni wọ́n bí mi sí. Ngbà máa bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé tá à ń pè ní St. Patrick's Army Annex ní Abamakọ́lé ní Yaba òun iléèwé ọ̀hún wà. St. Patrick's jẹ́ iléèwé tó gbajúmọ̀ ní Yaba ń bẹ̀. Ó jẹ́ iléèwé àwọn Catholic. Àmọ́ àgọ́ àwọn army kan wà nítòsí. Wọ́n á tún ní ibi kékeré kan tí wọ́n ṣe fún àwọn tó ṣe pé ọmọ tó jẹ́ sọ́jà. Àbúrò bá tèmi kan tó jẹ́ sọ́jà, ibẹ̀ ni ó ti ń ṣiṣẹ́. Òun ló ṣe atọ́kùn bí mo ṣe lọ sí iléèwé ọ̀hún. Nígbà mo bẹ̀rẹ̀, mo rántí kẹ̀kẹ́ ni bàbá máa ń gbé mi láti Bàrígà. Láti Bàrígà lọ sí school. Lọ sí school ńgbà náà lọ́hùn. Ẹ wá jókòó síwájú téńté. Bẹ́ẹ̀ni. Ẹ wá dìbì ọwọ́ yẹn mú wájú. Lọ ń gbé mi lọ sí iléèwé. Bẹ́ẹ̀ni. Nígbà yẹn lọ́hùn ayé dá ńgbà yẹn lọ́hùn tó pọ̀. Torí àwọn tá a jọ jẹ́ sàwáwò tá a jọ lọ léèwé, àwọn ọmọ tí ṣe ayé sì dá ńgbà yẹn tó fi ṣe pé gbogbo àti a jọ ń gbé àdúgbò àtàwọn ọmọ lówó ńgbà yẹn náà iléèwé kan náà ní gbogbo wa lọ ńgbà yẹn. Gbogbo àsìkò yẹn mo rántí pé lára àwọn tí a jọ lọ léèwé ẹnìkan jẹ́ Ethelbert Amadi. Ìjọ mo rí gbẹ̀yìn níjọ́ tá a kàwé jáde ni. Àjọ ya fọ́tò, bàbá mi fún mi lówó ká lọ ya fọ́tò ní Akọkà. Torí a máa gba Akọkà kọjá láti Bàrígà Akọkà lọ sí Abamakọ́lé ńgbà yẹn. Níjọ́ mo rí gbẹ̀yìn náà nìyẹn. Mo sì gbìyànjú àti wà lẹ́yìn ìgbà yẹn rẹ̀. Àwọn míì tó wà náà káàkiri tí àjọ àmọ́ ẹni tó súnmọ́ mi jù nìyẹn torí àjọ wà ní yàrá àwòkàwé kan náà ni láti àkọ́bẹ̀rẹ̀ títà fi jáde ní ìwé 6 nígbà yẹn lọ́hùn. Mo rántí lára àwọn tó ń kọ́ wa ẹni tí mo fẹ́ràn jù nígbà yẹn Mrs. Dada ni. A máa ń tọ́jú mi dáadáa o. Máa ṣe ń bí ọmọ ni. Mrs. Dada. Mrs. Dada. Ẹnìkan tó wà Mr. Ọlárìndé. Mo rántí ìyẹn náà. Ẹnìkan tó wà tó ń pè ní Mr. Edi. Mr. Edi. Mr. Edi. Edi Okonta. Bí ọmọ Benin ni. Ọmọ Benin ni wọn. Ọmọ náà dá sí wa sí lára àwọn tí mo rántí gbà náà nìyẹn. Mo rántí pé mo gbádùn àsìkò yẹn torí tá a bá ń lọ ilé owó tó ń bá fún wa ń gbà yẹn tá a bá ti nà kù tá a bá ti gba ibi ọ̀nà Yaba College of Technology ayé àní Mayon Barracks ara Sanko. Kí ló jẹ́ Sanko? Sanko àwọn bíi bọ́ wọn ti ń pè bí mímu náà ni yóò wà nígìndì yóò di báyìí yóò di dáadáa mi ìrántí àwọn ilé tí wọ́n ṣe ń gbà náà mo ti rántí ara èmi máa mú ti gidi èyí máa dùn dáadáa ní Fanta ní Fanta tó fi sórí igi ni tó ti yọ a wà tọ́jú ìjọ tá a bá ti náwó kọjá ohun tó yẹ ká léwu tá a bá ti rà báyìí ṣòfin jẹ́ ìṣàkóso ẹ̀ tí a máa ń gbà náà dáńgbà yẹn wọ́n ń gbà náà a máa ń ra bí ìkànnà gòwán ìkànnà gòwán ni ṣọṣọ báyìí ni ó dàbí kòtò
tí wọ́n figi sí ndì tá a mọ̀ láǹgbà yẹn bíi chocolate báyìí bí nǹkan ìmọ̀ dùn dáadáa wọ́n ti ìgbéwé dùn. ẹ ṣe gan kábíyèsí nínú gbogbo àwọn olùkọ́ tẹ dárúkọ yìí ẹ tí ì sọ olùkọ́ tó jẹ́ pé ẹ fẹ́ràn bóyá ọmọ náà yín dáadáa ni àbí tẹ bá ti tẹ báyìí títí ẹ ló olóburú jù pọ̀. ẹ ṣe mọ̀ pé torí bó jẹ́ iléèwé tí àwa ọmọ sójà wà wọ́n máa fẹ́ yára sí kókó wọn náà. ẹ ṣe gidi gan ni gbogbo wọn náà máa ń tọ́jú wa ń gbà yẹn. ẹ ṣe gidi gan ni kábíyèsí ẹ̀yin ni wà nílé àlejò tí mo gbé wá lónìí sí orí afẹ́fẹ́ lórí ètò tàpé ní Báyéṣegbà bàbá wa Alayeluwa ọba dáadáa His Royal Majesty Alayeluwa ọba Professor Saka Adelola Matemilola Olúyalọ Tilẹ̀ta keje Olówó of Owo Kingdom, the paramount ruler of Owo Kingdom ni mo gbà lálejò bóyá lè mọ̀ pé wọ́n tún jẹ́ fellow Nigeria Society of Engineers. Mo sì ń bọ̀ lórí ìyẹn torí pé nígbà tí mò ń wo àwọn nǹkan tẹ́ ti gbé ṣe mo rí pé engineer nìyí ilé tó túmọ̀ sí pé àwòkọ́ṣe rere lè máa jẹ́ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ engineering yìí gbogbo tó di pé mo débẹ̀ yẹn ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ìbéèrè eléyìí tí mo tún fẹ́ béèrè ni pé nígbà tẹ́ kúrò ní primary school mo mọ̀ pé lọ sí secondary school nígbà tẹ́ wà ní secondary school ǹjẹ́ ẹ ní òye kan tẹ́ ti jẹ nígbà náà lọ́hùn-ún àti pé iṣẹ́ wo gan lẹ́yìn láàyò jù mathematics ni àbí English àbí literature geography. ẹ ṣeun ngbà mo Abẹ́òkúta ni mo ti ṣe iléèwé ẹ̀kọ́ gíga Abẹ́òkúta grammar school wọ́n rántí pé ngbà yẹn lọ ohun tó sì fà á òun ni pé ngbà tí mo dé bí ìpele karùn-ún ní ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àwọn kan ṣẹlẹ̀ tó jẹ́ kí n mọ̀ pé Abẹ́òkúta láti wá ngbà tá a fi ṣe G2 ní ngbà tá a fi parí wọ́n mú sí àwọn iléèwé bíi mélòó kan ní Èkó bàbá mi sọ pé ibi tó lọ nìyẹn àmọ́ ní mi bẹ́ẹ̀ lábẹ́òkúta láti wá Abẹ́òkúta mi ti fẹ́ lọ léèwé àwọn ló lè lọ ibi tí mi ti fẹ́ lọ léèwé nìyẹn wọ́n sì gbà mí láàyè ẹ̀gbọ́n wọn kan wà Mr. Archie Toríọlá Isaac Toríọlá Matemilola ó jẹ́ ẹ̀gbọ́n wọn ọba kan ló jẹ́ sí wọn àwọn náà wá bá mi gba fọ́ọ̀mù fún Ẹ̀gbá high school Alukanjọ grammar school Abẹ́òkúta grammar school wọ́n ṣe gbà mí sí Abẹ́òkúta grammar school ìgbà yẹn ó kè gbé láti bẹ̀rẹ̀ ibẹ̀ ni mo wà n gbọ́ ṣe òun ni àkó mbẹ́ mo kó wa lọ sí Diaba tí àwọn Federal Baptist College tí wọ́n bẹ̀rẹ̀ sí lo ọgbà wa ní Òkègbè ní àsìkò náà lọ gbogbo àsìkò yẹn mi ò torí máa ń sábà tijú gan mi sábà jẹ́ kí mi máa sọ̀rọ̀ pọ̀ àti sọ̀rọ̀ máa ń ó di mí lára gan ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ mí dáadáa fún díẹ̀ yìí mi ò jẹ́ òye kankan títí mo fi kúrò ní secondary school mi jẹ́ òye kankan torí ọ̀pọ̀lọpọ̀ ni ò jẹ́ mọ̀ mi ó pẹ́ káyọ̀ tó mọ̀ pé ọgbẹ́ni yìí mo rántí ń gbà tá a wà ní ìpele kẹta ní form 3 nígbà yẹn lọ́hùn ẹnìkan wà lára àwọn tí a jọ wà ní tajọ́ sàwáwò wọ́n ń pè ní Dèjì Lambo ṣé form 3 láti máa ń sábà bẹ̀rẹ̀ sí mú àwọn iṣẹ́ tí a máa ṣe bóyá sáyẹ́nsì ni o bóyá àtì ni o mo wá mú ngbà yẹn sí lẹ́ni tó máa tọ́ mi sọ́nà mo mú history mo mú biology mo mú Yorùbá mo ṣàkó wọn jọ wọn ni Saka àṣé ò ṣe mọ̀wé àṣé torí pé Yorùbá history tó ní ló jẹ́ kó máa ṣe dáadáa wọn táwa ń ṣe àwọn àṣẹ physics àti chemistry mo ní wọ́n ti wá bẹ̀rẹ̀ àti bọ́ sí sáà kìíní ní form 4 ngbà yẹn wọ́n ní tó wá jẹ́ bẹ́ẹ̀ màá mú physics màá mú biology màá mú chemistry. tẹ́sí bá wọn bẹ̀rẹ̀. bá wọn bẹ̀rẹ̀ ní first term bá bọ́ síbẹ̀ ní second term ọ̀yẹ́ bẹ̀ physics bó ṣe é kó n bẹ̀ sí gbà dáadáa nìyẹn mo ń ṣe chemistry náà mo ń gbà dáadáa ọlọ́run tí a ṣe ṣá ọlọ́run gbogbo ìfọ́lẹ̀ wa àṣàṣeyọrí ń bẹ̀ bẹ̀ lára àwọn tí mo fẹ́ràn jù náà ni mo fẹ́ràn mathematics dáadáa mo fẹ́ràn physics dáadáa mo fẹ́ràn English dáadáa mo rántí pé ẹni tó jẹ́ olùkọ́ wa ní English nígbà yẹn Mrs. Moluga wọ́n ṣì wà lábẹ́òkúta ń bí. ẹ sì ń rí wọn. ó pẹ́ mo ti rí wọn gbẹ̀yìn. àwọn gbọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. ẹnìkan tí tó pàdé wọn ní òde kan bí ọdún méjì sẹ́yìn náà ń ṣiṣẹ́ wọn fún mi àbá lágbàtà àti kúrò àti ìra ẹ̀gbọ́n ẹ̀pọ́n ṣì wà lábẹ́òkúta ń bí. ẹnìkan tó mo rántí bàbá Májí àwọn náà ń kọ́ wa ní Bible knowledge nígbà yẹn bàbá yẹn máa ń lọ wá
bàbá nà kábíyèsí ẹni wọ́n ti mọ̀ pé máa di kábíyèsí. oye mọ̀ ń gbà ní àyẹ̀mọ̀ ní mo rántí pé ńgbà tó dásìkò kan tí ó yẹ pé tá àgbàlagbà ni wọ́n tí wọ́n bá lókun àti nà wọ́n á lọ pé ẹnìkan gbàgbé ó dà pé ń tàn Cameroon ló ti wá ní tíṣà òun gbà yẹn ní wàá ọ̀yà nà dáadáa aláwọn olùkọ́ tó yẹ kún ṣe láti wá ń gbà yẹn lágbà yẹn ara Cameroon yìí ti máa. èyí ló àti tí di ó bò nígbà yẹn náà. adúpẹ́lẹ́ wọlédè wa. àwọn pẹ́ni fọlọ́run bá àwa náà lẹ́yìn àwa rẹ̀ lẹ́yìn. adúpẹ́lẹ́ wọlédè wa kábíyèsí mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá mi fi ego tèlò tẹ ètò yìí lónìí ó ń jẹ́ kó débì kan nínú ara mi tó ń pè ní akínyẹmí ara ẹ pẹ́ fún wa kábíyèsí nǹkan kan ò ní ṣe yín fún wa kò sì ní ṣàwá náà fún yín. kó tó di pé mo tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè mi á lọ sí òkè lọ́hùn-ún ní kété tí má ti dé wọ́n lọ sí sáà kejì níbi tí wọ́n ti máa béèrè ọ̀rọ̀ nípa ìgbésí ayé Alayeluwa ọba wa bàbá wa olówó of Owo Kingdom the paramount ruler of Owo Kingdom His Royal Majesty Alayeluwa ọba Professor Saka Adelola Matemilola Olúyàlọ Òtìlẹ̀ta keje tí mo gbà ní àlejò lórí ètò àtàpè ní Báyéṣegbà lónìí lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ní Abíọ́dún ọmọ Ìbí Oníbíyọ̀ ọmọ Ọ̀dọ̀bálẹ̀ wù tẹ̀wùtẹ̀wù ẹ jẹ́ ká lọ sókè lọ tá a bá ti padà dé á tẹ̀síwájú pẹ̀lú àwọn ètò wa ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣé gidi gan ni ẹ káàbọ̀ padà sí orí ètò àti ìtàpè ní Báyéṣegbà pẹ̀lú ọmọ yín Abíọ́dún ọmọ Ìbí kábíyèsí ń bẹ nínú ilé agbára pẹ̀lú mi. àwọn èèyàn ti ń ṣẹ́jú sí mi pé àwọn fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ ẹ ní sùúrù ẹ dákun ẹ jẹ́ kémi kọ́kọ́ parí tèmi tán ó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní pè ní mẹ́sàn-án mẹ́wàá mo ti rí àwọn èèyàn tó wọ́n ti tò sójú òpó ẹ ṣé gidi gan ni kábíyèsí mo fẹ́ lọ sàn án àwọn bàbá wa náà ni wọ́n sọ tó tó ṣe bí òwe bàbá wa wọ́n ní orí ló mọ lọ́lá Ọlọ́run ló sì mọ gbogbo ntẹ́dá ó bàjẹ́ láyé kábíyèsí nínú ìrìn àjò yín bẹ́ẹ̀ ṣe rọra ń bọ̀ yìí mo kà á nínú ìwé mo sì bá nínú ìtàn kó tó di pé dé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí mo sì rí pé ẹ gboyè tó pọ̀ ẹ sì láàmìlàaka nínú ẹ̀kọ́ ìmọ̀ àti òye nílé ni àti lókè òkun kábíyèsí ẹ jẹ́ ká mọ̀ láti báyìí mo rí pé mo gbọ́ pé ẹ ṣiṣẹ́ ẹ lọ sí University of Ibadan. bẹ́ẹ̀ni. ẹ sì ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State Ministry of Works and Transport. bẹ́ẹ̀ni. kábíyèsí bó o lẹ ṣe tẹ fi débẹ̀ yẹn bàtà ló fún yín ṣe bá a lẹ ṣe ríṣẹ́ ẹ bá bínú sí mi. bẹ́ẹ̀ la bínú. nígbà tí mo parí ẹ̀kọ́ ní University of Ibadan tí mo ṣe agùnbánirọ̀ ní Zaria Ahmadu Bello University mo wá padà sí University of Ibadan láti lọ ṣe masters. nígbà tá à ń ṣe lọ́wọ́ ni wọ́n wá gbé kéde jáde pé wọ́n fẹ́ gbàyàn sí ministry ní Ọ̀yọ́ State. mo bá kọ̀wé pé èmi náà fẹ́ ṣe o. ó sì ṣèwádìí fún wa mo ló ti wá Òkèsè ni wọ́n ti bí mi o Òkèsè ní Ìbàdàn ó sì wà nínú ìwé ọjọ́ bí mi pé Òkèsè ní bí mi. wọ́n ní mo mọ ẹbí yín ìyẹn tó jẹ́ ọ̀gá wọn mo mọ ẹbí ní Abẹ́òkúta mi bẹ́ẹ̀ ni àmọ́ Ìbàdàn wọn ti bí mi. ẹ sì rí nù yóò àṣẹ mú lọ. bẹ́ẹ̀ni. láì fọgùn wọ́n ṣàfùmí iṣẹ́ wọ́n fún mi iṣẹ́ ó wá bọ́ sásìkò tí àwọn olùkọ́ daṣẹ́lẹ̀ ráńpẹ́ ní ọdún 1989 ìbẹ̀rẹ̀ 1989 tó bẹ̀rẹ̀ sí iṣẹ́ ń bẹ̀ tó ń gbà tí wọ́n tún padà sẹ́nu iṣẹ́ mò ń báṣẹ́ lọ mò ń bẹ́ẹ̀kọ́ lọ òde kan lọ́wọ́ Ọlọ́run á ṣe Ọlọ́run náà ló ń ṣàtìlẹ́yìn fún gbogbo àti akàwé náà iṣẹ́ tá a ṣe yẹn ó ṣàǹfààní púpọ̀ fún àti kẹ́kọ̀ọ́ jáde fún masters ní ẹ̀yìn rẹ̀yìn bó ṣe jẹ́ tí mo ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State Ministry of Works and Transport lẹ́yìn ìgbà tí mo wá parí masters mo fi ṣẹlẹ̀ mo lọ gbàṣẹ́ ní Mobile Producing Unlimited ní Èkó mo fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe pẹ́ńpẹ́ náà bíi ní lecturer ní University of Ibadan. ìbẹ̀rẹ̀ mo fẹ́ lọ mú kọ́ pé ẹ tún lọ lecture ní University of Ibadan yẹn. mo lecture ní University of Ibadan nígbà mo parí gbàràgbàrà mo parí wọn fún mi níṣẹ́ ńbẹ̀ àmọ́ ngbà máa wò rè pé ṣé Ìbàdàn ni wàá jókòó sí báyìí jẹ́ ń lé Èkó jẹ́ ń lé Èkó ìbátan padà sẹ́kọ̀ọ́ bí tẹ́tí bẹ́ẹ̀ ni. ẹ ṣe kábíyèsí ẹ ṣe gidi gan ni kábíyèsí ẹ jẹ́ ká lọ sí apá ti eré orí pápá ọ̀pọ̀lọpọ̀ eré orí pápá ló wà àwọn tí wọ́n fi oní igi gbá
àwọn tó máa ń gbá lórí pápá gangan tá a pè ní football àwọn eléyìí tó ń fọwọ́ gbá eléyìí tó ń forí gbá lóríṣiríṣi kábíyèsí èwo gangan lẹ́yìn láàyò tẹ́ máa ń ṣe nígbà tẹ́ wà kékeré. ní kékeré aláfẹsẹ̀gbá ni tí mo yàn láàyò. aláfẹsẹ̀gbá football ni. nọ́mbà kílẹ̀ ń gbá. kódà gan nọ́mbà 4 ni. nọ́mbà 4 ni. mo rántí pé nígbà tí ẹ bá máa gbó lọ́wọ́ yóò mú yóò gbìyànjú mo rántí pé nígbà tá à ń serve ní Zaria ń gbà yẹn lọ́hùn nígbà tá a wà ní NYSC camp àti kọ́ ọ máa ń ṣe ìdíje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ̀ náà platoon mi àwọn náà bá wọn gbá níjọ́ kan wọ́n ti wá fẹ́ dé semi-final mo kàn máa practice nípa níjọ́ yóò tiẹ̀ yọjú láti jọ ètò rẹ̀ rí tí gbọ́dọ̀ bá gbá so bí mo fi mi sí ní semi-final ni bá a ṣe tún bọ́ sí final yẹn. ẹ tún gbá bọ́ọ̀lù ẹ̀yin lẹ gbé wọn wọ́ sí. bẹ́ẹ̀ ni adefina bó ti yẹ pé àwọn kọ́la gba ife ẹ̀yẹ àtàbà àwọn gbàsẹ̀ mi àsìgbà àwọn gbà final mo gbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó kàn jẹ́ pé máa ń sábà torí ṣe rí irun tó máa yẹ kí ẹ̀mí máa ṣe pàkì pọ́jú máa ń sábà fẹ́ yẹra fún mo fi yẹra fún gbà tó ṣe. ìgbà náà lọ ìgbà náà a sì tí mọ̀ pé yóò dòwó báyìí bó ṣe dòwó báyìí. bẹ́ẹ̀ ni kan. àdúpẹ́lẹ́ orílẹ̀-èdè wa bá mi ọba yanu kábíyèsí bó sì ń bọ̀ lórí kó tó di pé dé lórí àpè bàbá yín mo fẹ́ lọ sí apá ẹ̀sìn mo ṣèwádìí pé ẹ gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ kírun ẹ̀sìn kéwú dáadáa débi pé láìpẹ́ yìí ní November 2025 ẹ̀yin ni wọ́n yàn gẹ́gẹ́ bí President General of Ogun State Muslim Council OMC fún ní Ogun State nígbà tí bàbá wa ti wàjà ìyẹn bàbá wa Síkírù Adétọ́nà kọ́lá Olódùmarè kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere kábíyèsí kí ni àwọn nǹkan tó ṣokùnfà eléyìí ṣé ẹ̀yin lẹ sọ pé ó wù yín kan fi yín síbẹ̀ ni àbá kí ni wọ́n wò débẹ̀ ẹ má bínú sí mi. rárá o kódà gan ohun tí ẹ mọ nǹkan kan pa gbogbo bó ṣe ń ṣètò ọ̀hún àmọ́ ńgbà tí Àwùjalẹ̀ tọ́lọ́hún pè wọ́n padà sọ́dọ̀ ni mo rí lára àwọn kan tí wọ́n pẹ́ kábíyèsí ẹ̀yin ńlá fi sípò yìí o ńgbà tí Àwùjalẹ̀ ti lọ ìwé dáhùn lóhùn ńgbà tó máa tó bí oṣù kan lẹ́yìn ìgbà yẹn ẹ̀dùn tó máa bá mi pé àwọn ṣèpàdé o gbogbo àwọn aláṣẹ Ogun State Muslim Council pé gbogbo wọn fẹnu kò àwọn ti Jẹ̀bú àwọn ti Yẹ àwọn tẹ̀gbá o àwọn ti Rẹ́mọ wọn fẹnu kò gbogbo wọn pátá kódà gan àwọn tí wọ́n dálẹ̀ tí wọ́n dábàá ẹ̀ àwọn ti Jẹ̀bú ni wọ́n sọ pé irọ́ olówó làwọn máa fi ṣe ààrẹ àpapọ̀ fún Ogun Muslim Council mi ò dáhùn lóhùn gbogbo wa di oṣù kọkànlá ọdún tó kọjá wọ́n wá ṣe ìpàdé ní Abẹ́òkúta wọ́n wá ní àwọn fẹ́ kí n wá darapọ̀ mọ́ wọn èmi ò sì wáyé pé tí wọ́n fẹ́ gbé jáde ń bẹ̀ nìyẹn nígbà mo débẹ̀ lára àwọn táwọn fẹ́ ṣe ó ní pé kí n lè mọ̀ pé èmi ni gbogbo àwọn fi ọwọ́ sí o pé gbogbo àwọn aṣojú tó dẹ̀ wá láti Ìjẹ̀bú Rẹ́mọ Ẹ̀gbá Yíwá kódà gan àwọn tẹ̀gbá wọ́n ra kó wá dàbẹ̀ ń pé àwọn fẹ́ ti olówó síwájú wọ́n dákẹ́ nígbà táwọn ti Rẹ́mọ Ìjẹ̀bú Yíwá àwọn náà kọ́ sọ̀rọ̀ ṣáájú ó pé àgbà tó kó àwọn gan inú àwọn dùn sí gbogbo wọn ṣàfi ẹnu kò ṣáà pé èmi ni ohun tẹ́ fi Messi yìí kì í ṣe ohun tí mo béèrè fún wọn èmi sì gẹ́gẹ́ bí àmọ́ náà yẹn ni pé wọ́n finú tán mi pé wọ́n fẹ́ gbéṣẹ́ ńlá lé mi lọ́rùn ni kọjá iṣẹ́ ti ààfin àmọ́ tí wọ́n fẹ́ ṣe ká ṣe láṣeyọrí wọ́n láti ṣetán láti dúró tì mí o èmi kọ́ máa dá ṣe o kò ṣe dá ṣe o ògbọ́n ti sọ pé wọ́n fọwọ́ sí pé gbogbo ohun tí n bá ní káwọn ṣe gẹ́gẹ́ bí pé ká àjọṣepọ̀ ìpè àwọn tuntun àti ṣe tó bá jẹ́ bẹ́ẹ̀ kò pẹ̀lú ìwọ Ọlọ́run bá àjọṣe náà ni kò lè dá náà ni bí mo ṣe gbà pé a ṣe ní pẹ̀lú ìwọ Ọlọ́run bá bó ṣe dùn ún nìyẹn. ẹ ṣe bìdúpẹ́ kábíyèsí ọ̀dà ẹja lọ sàn mo gbọ́ pé ìlú ọba lẹ́wà kó tó di pé wọ́n pè yín pé kẹ́ wá jẹ ọba nílé kábíyèsí bó ló ṣe rọrùn sí. Èkó mo wà. Èkó lẹ wà ńgbà náà. Èkó mo wà ńgbà náà lọ́hùn. ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. mo sọ lẹ́ẹ̀kan pé ìdí tó fà á tí mo fi ní mo fẹ́ kàwé l'Abẹ́òkúta. mo rántí pé mo wà níbi ọwọ́ ìpele 5 ní primary 5 nígbà táwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. mo á
bàbá mi léèrè mi gbà báyìí man sára pé Saka ó jọba pẹ̀lú gọlọ́mba ọmọ bá ní ó sì jọba pẹ̀lú gọlọ́mba àmọ́ ogun tá a máa ń gbọ́ ń pa àǹjọba ó máa ń fúnyàn ní ìkúradúró àti bẹ̀rù èmi ò tẹ̀ sọ́kọ̀ láti gbà náà mọ̀ torí ṣe èmi jẹ́ pé àti sọ̀rọ̀ jáde gan ní gbangba àti máa mi ò. èyí tó jẹ́ professor tó jẹ́ pé ọwọ́ sì kún lóríṣiríṣi iṣẹ́ tó wà lọ́wọ́ yìí. àmọ́ kó tó wá tó àsìkò tí Ọlọ́run ní màá bọ́ sórí àpèrè ó ní àwọn ẹbí ti bẹ̀rẹ̀ sí pè mí pé bó bá ti tó àsìkò tí ọba bá sùn kan àwa ò tilẹ̀ ta ò tilẹ̀ ta ní ilé títí wa ìwọ láti ìsíwájú o ò sì gbọ́dọ̀ sá o mọ̀ ẹ́ pé o ti sọ́ngbà kan pé wàá sá lọ sí Amẹ́ríkà pé tọ́bọ̀ bá ti o kò sí tó fẹ́ sá lọ o pé tó o bá sì ti gbà fún wa a jẹ́ pé kọ́ alẹ́ bí aláṣẹ máa kọ́ alẹ́ bí ni ẹ̀ ó lè tó yẹn àwọn olójú bẹ́ẹ̀ lọ o. ṣé ńlá ni. àṣà ń bá lọ ńgbà tó wá di pé olówó kan gbóèrè tí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ ní oṣù kejìlá ọdún 2021 ní wọ́n á pè mí pé tó ń ta wí tí ó ti ṣẹlẹ̀ báyìí kí ló ṣẹlẹ̀ báyìí kébì ní wọn bá yín sí èkó lèmi wá ń ta abẹ́ sọ́nkọ́ mo sọ fún yín gbà yín lọ́hùn náà ìdí báyìí eré má rò pé là ń ṣe gbà. ẹ̀ṣá àfẹ́jọba ẹ̀ṣá. aláìfọ̀rọ̀gùn àṣà dúnàdúrà gbogbo àwọn ọ̀rẹ́ mi ẹ̀yin ọ̀rẹ́ mi ohun tó ń fẹ́ kó lé mi láàní ilé ni ṣé fẹ́ kó lé mi láàní fún alórúkọ ẹni tó jẹ́ olórí ẹbí yín. máa fọ sórí ohun tó lórí bẹ́ẹ̀ ń sọ àwa àti wọn àjọ dì ní o ẹni mo tún ní wá sábà máa sábà wa o gbogbo wọn ṣàṣọ pé dandan pé àfi kí n forúkọ lẹ̀ báyìí forúkọ lẹ̀ Ọlọ́run sọ pé yóò jẹ́ bẹ́ẹ̀ tọ́ àwa rè lé ní. àdùpẹ̀lẹ̀ wẹ̀lẹ́ dùn wá adéwà pẹ́ lórí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ àwọn olórí wọn ṣiṣẹ́ ìbí à ń gbádùn yín kábíyèsí lórí látìgbà tẹ́ ti gorí ìtẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn akitiyan àwọn iṣẹ́ amúlùdùn ìgbéga tó ti ń dé bá gbogbo ilẹ̀ wa ní tó jẹ́ ti Owó Kingdom. kábíyèsí nígbà tí ẹ wá gorí ìtẹ́ ní méjì mẹ́ta mẹ́rin kí ni àwọn nǹkan tẹ́ ti gbéṣe tó láàmìlaka tí ẹ gbogbo àwọn ọmọ Òwu nílé lóko tí wọ́n ṣe ṣàǹdá kátà sí. ẹ ṣeun ṣe rí iṣẹ́ tábàlà ń sin lọ́rùn bá ó kọjá ipá ń kírun and lọ church ó kọjá nígbàgbọ́ tèmi lára ẹ̀ tó ṣe pàtàkì jù pàǹsìn lọ́hùn òun ni pé ká ṣe àánú ká ṣe àtìlẹ́yìn ká ṣàgbéga ká dùn àwọn ẹ̀dá Ọlọ́run bá ká dùn wọn nù. bẹ́ẹ̀ni mo ti rí kan bí. Ọlọ́run ò ní kò ní sọ̀kà tàbí kó rán áńgẹ́lì wálẹ̀ o láti pé kó wá máa ṣe o àwọn èèyàn náà yóò ràn. ẹ̀ńbásí wà nípò bóyá yálà Ọlọ́run fún lówó ni o Ọlọ́run fún pò ni o Ọlọ́run fún nímọ̀ ni o láti fi ṣe ìdẹ̀kùn láti fi ṣe kí àwọn ẹ̀dá mi tó dá ni. ìgbàgbọ́ tèmi nìyẹn lórí ọ̀rọ̀ ẹ̀ tó fi wá jẹ́ pé gbogbo ohun tá à ń ṣe àdàmọ́ nílẹ̀ wò. fàpẹẹrẹ ńgbà tí mo rántí pé ìjọ tá à ń ṣe ìgbàdé òun ni a fi ètò tá à ń pè ní olówó scholars program tá a fi lọ́lẹ̀. àwọn tí wọ́n sì wà nínú àwọn tí a kọ́ gbà ṣáájú wọ́n lọ bíi mọ́kàndínlọ́gọ́ta 59 òun ni àwọn tí a kọ́ ṣe tá a kọ́ ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún tá a sanwó ìdánwò WAEC wọn àti tá a sanwó JAMB fún ìtọ́ bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ gíga lẹ́yìn tó kúrò ní ilé ẹ̀kọ́ mẹ́wàá. àyè tí òṣọ́mọ ó wà nù wọn. mo lè sọ fún yín pé èyí tá a ṣe kọjá ní sáà èyí tó kọjá yìí fún àwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn tá a bá wo wọ́n lọ bíi 100 àtààbọ̀ ní Abẹ́òkúta North Abẹ́òkúta South Ewékòró Ifọ̀ a sọ pé ní sáà tó ń bọ̀ yìí ní táàmù tó ń bọ̀ yìí a máa mú ọdẹ dáná mọ́ lára wọn tá a bá wo àwọn tí wọ́n jọ mọ Òwu wọn tó dá kan nù 20% ní gba àwọn tí à ń ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún. àkọọ́lẹ̀ sì wà fún gbogbo àwọn tí wọ́n ti kódà gan tó jẹ́ ibo wà nù bẹ́ẹ̀ ni tó jẹ́ ibo wà nù wọn tó jẹ́ gèdè wà nù wọn àtòrúkọ ẹ mọ̀ pé ibo àti gèdè ni àwọn ilé torí
gbogbo àwọn tí Ọlọ́run bá fún láǹfààní láti ṣàtìlẹ́yìn fún agbọ́dọ̀ ṣe tá a bá ṣe àbùkù ara wa ni. láì kan ìkànnì ẹ nínú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ọdún tó kọjá 2025 òun ni a gbọ́ ń pa Daniel Akíntọ́ndé special school ilé ẹ̀kọ́ tí ìjọba dálẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ara. bẹ́ẹ̀ni àwọn àkàndá ọmọ. ńgbà tá a débẹ̀ mo wí pé wọ́n láti ṣe àtìlẹ́yìn fún àwọn tó wà níbí. mo wá bá kọmíṣánná ètò ẹ̀kọ́ sọ̀rọ̀ pé a fẹ́ ibi báyìí a fẹ́ kó àwọn ọmọ kan wá sí torí àwọn kan wá bá olórí pé àwọn ọmọ wọn àwọn náà ní ìpèníjà. àwọn ò ráyè ṣiṣẹ́ nítorí wọ́n láti máa mójútó ọmọdé gbogbo wọn ò lè ráyè wọn ti ẹ̀rí iṣẹ́ náà torí àwọn ọmọ tó yẹ kí wọ́n láti àmójútó gbogbo pàdé àkọ́dọ̀ ọmọ ni wọ́n tó jẹ́ pé kódà gan-an láńlọ́ọ̀dù wọn gan-an wọn ò fẹ́ gbà wọn lè fẹ́ fún wọn lé torí wọ́n wò pé òkúta ni wọ́n ń kó bá ọjà wọn. wọ́n á wí ká lọ gbalé fún àwọn ọmọdé wọ̀nyí nítòsí Adígbẹ̀ níbi tí Daniel Akíntọ́ndé school wà kí wọ́n lè máa lọ sí iléèwé ní Daniel Akíntọ́ndé nígbà mo bá kọmíṣánná irọ́ kábíyèsí ẹ má gbalé fún wọn ẹ máa kó wọn bọ̀ lọ́dọ̀ wa mo bá ní kọmíṣánná ẹ̀jẹ̀ àjọ lọ sí káàtì ẹ̀jọ̀ lọ bẹ̀ tó ìmìgbọ́n ìdíbẹ̀ rí mo kàn gbọ́n gbẹ́ ni bàtà àti ìdíbẹ̀ ìjọ náà lọ́hùn àwùgbẹ́ agbọ́dọ̀ ṣàtúnṣe sí ìbàyò láti ṣe àwọn nǹkan sí lọ́rọ̀ kan ohun tó ṣẹlẹ̀ ní pé a sọ pé a máa bẹ̀rẹ̀ sí ṣàmójútó ilé ẹ̀kọ́ yìí a mú gẹ́gẹ́ bí àwọn ilé ìwé tó yẹ pé a máa ṣe gbogbo àmójútó gbogbo tó bá nílò ńbẹ̀. a ti ṣe àkọ́kọ́ fún wọn ní àwọn bẹ́ẹ̀dì míì àwọn alágbèéká tó ń pè double bunk fún wọn àwọn tuntun fún àwọn mattress tó jọjú dáadáa àkọọ́lẹ̀ ìgbọ̀nsẹ̀ fún wọn tó jọjú dáadáa àparí àṣeyẹn ní àfihàn lọ́lẹ̀ ní aṣọ lójú ẹ̀ ní October tó kọjá ní àná òde ni wọ́n sọ fún mi pé wọ́n ti parí ìgbésẹ̀ kejì ń pẹ́ ìgbésẹ̀ kejì a fẹ́ kọ́ hospital fún wọn nílé ìwé mbẹ́ tó yẹ kó wọ́n lè máa tún wọn dáadáa àti yàrá àgbóúnjẹ wọn kó lè máa ṣe tó máa ní mọ́tótó àti àwọn nǹkan gbàlódé tó máa lò àti ìyẹn ní kejì àtúnṣe nǹkan náà ìgbésẹ̀ kẹta ni pé ká kọ́ ibi tó ń pè dormitory míì yàrá tí wọ́n máa gbé kí wọ́n lè àwọn ọmọ tá a kó lọ síbẹ̀ ní October ó lékún bí ìlọ́kọ méjì àwọn tí tọ́jú wọn tẹ́tẹ́rẹ́ ni a jẹ́ pé ààyè tí wàá gbà wọn dáadáa báyìí nísìnyí tá a bá wá ráyè kọ́ yàrá ibùsùn yẹn dormitory yẹn fún wọn ìlọ́kọ mẹ́rin láde pẹ̀lú ògo Ọlọ́run bá ní ohun tá a wà wọn la máa ṣe yẹn fún wọn ìyá Akíntọ́ndé mo lè máa sọ lóríṣiríṣi ètò ìlera ní o àwọn tá à ń fún ní àwọn obìnrin tó yẹ pé à ń dá lọ́kọ̀wọ́ ni o tá à ń yá lówó tí ò sílẹ̀ ń bẹ̀ àti àwọn tá a fún ní àpọ̀lọpọ̀ àwọn tó yẹ pé tó ń ṣe oúnjẹ tó yẹ pé igi náà ń gé dáná a má sì ń gégi tá a bá ń gégi lóko àkóbá fún wa tá a fún wọn ní àwọn àdògán ìdáná ìgbàlódé tá à ń pè ní gas cooker àfún rẹpẹtẹ a ṣe pé ó ṣe díẹ̀ náà a pè ní olówó hope initiative ó pọ̀ rẹpẹtẹ tá a pẹ̀lú tá a ṣe èmi mọ̀ púpọ̀ torí pé ńgbà tí mò ń kà ń ò lè kà tán kẹ́lẹ̀ mọ̀ pé mo kà dáadáa mo tún rí ìkan lẹ̀ tún ní foundation kan tẹ́ pè ní Adelola Empowerment Foundation. bẹ́ẹ̀ni wọ́n ní iṣẹ́ ìlú lẹ́kọ̀ọ́ fi gbogbo yẹn ṣe àdúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí ẹ pẹ́ fún wa dáadáa. tó àwọn èèyàn wa tán wà nílé ẹja fún wọn náà láàyè kátẹ̀wó bóyá wọ́n ní nǹkan bíi méjì mẹ́ta tán fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ lórí ètò yìí ẹ̀yin èèyàn wa nílé ohun bàbá wa Alayeluwa ọba wa Israel Majesty Alayeluwa ọba Professor Saka Adelola Matemilola Olúyalọ Òtìlẹ̀ta KJ olówó of Owu Kingdom the paramount ruler of Owu Kingdom àwọn lẹ́tí ń gbọ́ wọn ní àtàárọ̀ yẹn èmi àti wọn àtijọ́ ń fà lọ́tún lọ́sì láti mọ bóòlù àfin ṣe rí àti ẹ̀ tí sọ nọ́mbà àwọn èèyàn ti ń pè wá ẹ mà káàsán bẹ́ẹ̀ o. hello. ẹ káàsán. ẹ káàsán sà. mo ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣé ló lèmi náà ń lò ń bì ẹ káàsán. ẹ má jòrò rébété o ó ti rébété. ọ̀dà wọ́n pè nọ́mbà yìí ẹni tó bá ti pè mí ẹ má gbàgbé pé mo ní mo lé ẹ̀bùn tó pọ̀ fún yín ẹni àkọ́kọ́ tó bá kọ́ bá kábíyèsí sọ̀rọ̀ lórí ètò yìí mo ní ẹ̀bùn tí ń fún yín tí má ti kúrò lórí ètò ẹni tó bá jẹ́ obìnrin àkọ́kọ́ ẹ̀bùn wà fẹ́yìn náà aṣọ tó tuntun ni ẹ̀ ń bá wá pè gbẹ̀yìn kó tó di pé kábíyèsí kúrò lórí ètò yìí mo tún ní ẹ̀bùn tí mo fún yín gbogbo ẹ̀bùn tí mo fẹ́ fún yín ọrùn dáàdì mi mo fẹ́ dá sí lọ́rùn ẹ̀jìnà tó ní ọ̀jẹ̀ sí náà wọn ò lè escape mi lónìí mo ti wá wọn tipẹ́tipẹ́
Aṣíwájú. Hello. Hello. Ẹ bá káàsán. Ẹ káàsán sá o. Orúkọ yín bọ̀lẹ̀ tí pè wá. Orúkọ tèmi ni Comrade Ìdòwú Ridwan láti Adigbe. Láti Adigbe. Ẹ fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sà. Kábíyèsí o. Ok, kábíyèsí. Kábíyèsí o. Ọba ń jẹun. Kábíyèsí o. Ẹ ṣeun. Mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ yín lára àwọn àrùn ìṣẹ̀lẹ̀ ti ṣe ní òwú. Wípé pàtẹ́ ṣe anifásitì ọdún ọmọ olówó. Ó wà lára ilé ìwé. Mo jẹ́ kan lára olùkọ́ ilé ìjọba ti commission 6 blocks of classroom. Wow. Bẹ̀rẹ̀ tún fún wa ní ìlú táwọn ọmọ ilé ìwé ń lù. Ilé ìwé bàtà lọ́kọ̀ ti rẹ̀ wọ́n ló wọ̀ 300,000 naira. Ẹ ṣe lè rí ní ọjọ́ yẹn gangan. Kábíyèsí ò tẹ̀ sọ àbíkẹ́ tó bí ọjọ́ kejì ẹni ká wá kó láàfin. Abẹ́rẹ́ rí nǹkan. Ẹ ṣe gidi gan àdúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run á gùn yín ẹ̀yìn. Àmín. Àmín. Ẹ̀yin àti àwọn olóyè tó bá ń ṣiṣẹ́ àníyàn wà láyé dààmú. Lágbára ọlọ́run ìlú ìwà máa tẹ̀síwájú ká o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ìdòwú Ridwan alájà Adigbe. Àdúpẹ́ ọ̀gá wa Ìdòwú láti Adigbe àti kọ nọ́mbà yín lẹ̀ ẹ dákun tá a bá ti parí ètò ẹ pè mí kẹ́lẹ́ bá gba ẹ̀bùn yín ní ọwọ́ mi. Hello. Èrò pọ̀ lójú òpó. Hello. Hello. Hello, good evening. Good evening, how you there? I'm fine. Okay. Kábíyèsí o. Ọba ń jẹun. Kábíyèsí o. Ẹ ṣeun. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ ṣeun. My name is Resident President. I'm calling from Allied. Okay. Kábíyèsí sir, may you reign long. Amen. And may your kingdom be blessed. Amen. And thank you for the good work you've been doing. And thank you for the good work you are going to do. And the question I have, sir, Kábíyèsí, in this new year, in your kingdom, sir, what are the plans set in place for the youth and Nigeria as it is, as a whole? What are the plans that you have for the youth in your community, and how did you compare engineering, being a policeman, and being a Kábíyèsí? How did you combine all this together and make this success? May you reign for a long time, and may your kingdom be blessed and fruitful. Kábíyèsí. Thank you, my brother. Thank you very much. Thank you very much for that question. I think there are two questions in one. The first is about the plans for youth, and the second is about how I've managed to combine engineering with leadership and traditional roles that I'm playing. Right. So, on the question about plans for youth, we have this foundation we call Olowo Hope Initiative, which is the umbrella body for all the activities and all the support that we provide for our communities. And under Olowo Hope Initiative, we have 4 pillars, 4 primary pillars. The first, education. The second is about healthcare. The third is economic empowerment and skills acquisition. And the fourth is sustainability and climate action. Under each of these pillars, as a matter of fact, if you look at the sort of things we have done the last 1.5 years, it covers 14 of the 17 UN Sustainable Development Goals. 14 of them, very clearly so. And each of them has things that impact the youth. Education, I just spoke about what we do for the scholarship to pay WAEC fees and JAM fees. But let me tell you a bit more about that. For primary school, we started last time what we call a meal a day program. What we found is that a number of enrollees in primary schools in most of our communities do not go to school at all because their parents cannot afford to give them a meal a day. When we found that, when I found about this, I was really pained. So we started this program. It took us about 3-4 months to put it all together. So we started last term, and it was very successful. And we're going to expand that to cover at least 2-3 more schools this coming term, this January, God willing.
We also have a program whereby we provide training opportunities for youth under skills acquisition and economic empowerment. As a matter of fact, the women empowerment program that we carry out, which is interest-free loan, we used to give it as grant, but we thought, well, that cannot be sustainable. So we had to convert it to loan, interest-free loan, about 4 months ago. So, most of those who have benefited from it are also youth, but female primarily, female. We talk about healthcare, we have done, health outreaches that covers, as a matter of fact, before we commenced the meal a day program, we first of all did health screening for all these kids, to ensure that we know exactly what is required for each of them. We then found out those who are malnourished. The screening we did covered dental, ophthalmology, it covered sickle cell anemia, blood pressure, and their parents as well, by the way. We did for their parents as well, and the teachers as well. So in the healthcare, last year, part of what we did was ophthalmic services, which also included cataract operation and related things. And each of these, because I paid for one of my uncles early last year on this, each of these cost between 1.2 and 1.5 million naira, depending on which hospital you go to. And we did for over 185 patients. We did that around August, September last year. Then we did another one about a month ago, where we did close to about 80 or thereabout similar operations, for other patients, including giving them medicated glasses for those who require them, then medication. And there's follow-up for all of this to ensure that there's no retrogression in their situation. And talk about the sustainability. A month and a half ago, we launched a program where we call it Eco Flame, where we give those who are caterers, bulk food preparers, who have been using firewood and charcoal. We give them gas cookers, 2-burner gas cookers with cylinders and gas. And we're trying to encourage them to convert from charcoal and firewood because of the devastation it causes, to convert them to gas. And the fact that gas is actually cheaper, safer, more environmental friendly. So we're doing that. All of the 4 pillars of Olu Hope Initiative covers youth as well, in particular. So I guess so that's about youth. Now, regarding combined engineering and leadership, it is not the profession itself really, but it's about leadership. And one of the things that prepared me for this role really is the role I've played in the professional bodies that I've been part of, particularly to such petroleum engineers, where at some point I became the chairman for the Nigeria Council of the Research for Petroleum Engineers for the whole of Nigeria. And also a number of other bodies that I've been privileged to serve, where I wrote leadership. So this prepared me to manage people, in situations where I do not have formal authority over those that are following me. But when you have formal authority, you may be followed because of consequences of not following you. But when you don't have formal authority over them, people will only follow you based on trust, based on belief that you're taking them in the right direction. And these roles have prepared me for my current role as Olu. I hope that answers your question. Yeah, ẹ ṣé gidi gan ni kábíyèsí. Inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá mi sọ lédè Gẹ̀ẹ́sì dáadáa. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ èdè Gẹ̀ẹ́sì ó dà kí n máa pa yín lẹ́nu lánìí torí ó dà pé ìbò ń dùn dáadáa. Ẹ ṣé kábíyèsí, ẹ pẹ́ fún wa. Kábíyèsí kó tó di pé mo gba àwọn ìpè eléyìí tó kù, ẹ jẹ́ n sáré lọ sí ọ̀dọ̀ yín díẹ̀. Kábíyèsí, pẹ̀lú bí iṣẹ́ ṣe pọ̀ láàfin àtoríṣiríṣi àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe, tẹ́ bá tiẹ̀ ráyè sọ pé àyè gbà mí kí n tiẹ̀ sinmi díẹ̀, àwọn orin wo lẹ máa ń fẹ́ kí ẹ kàn tiẹ̀ gbà tẹ́ bá relax pé kẹ́ máa gbọ́ àwọn orin wo ní Kábíyèsí, má bínú sí mi. Ẹ ṣeun. Àwọn náà máa gbádùn ilé kọ̀ọ̀kan nígbà táyé bá ti gbà wá, àwọn orin bíi ti Babalẹ́gbàá, àwọn orin Haruna Ṣọlá, àwọn orin tó nítumọ̀, àwọn Sakara. Nígbà tí mo wọlé mo débi mo gbọ́ tẹ̀ ń ṣe mo ń gbọ́ Orlando Ọwọ̀, mo gbádùn ẹ̀ dáadáa. Aike Dairo, àwọn oyè
Òbé Ebenezer Òbé àwọn orin tó ní ìtumọ̀ dáadáa bẹ́ẹ̀ wọ̀nyẹn gbogbo àwọn tá a máa gbọ́dọ̀ gbà tá a wà. ká tẹ̀ fẹ́lẹ́ ìkọ́kọ́ fi sinmi ká fi relax dada kábíyèsí ẹ mú kan nínú àwọn orin tẹ́ bá fẹ́ kò sí orin táwọn ò ní bí kò sí. ẹ ṣe kọ́ mbẹ́. kábíyèsí ti fún mi láyè kí mọ́lẹ̀ tó bá wù mí. kábíyèsí ṣe gbádùn orí ẹ ṣe adúpẹ́ pọ̀ lọ́wọ́ yìí kábíyèsí ẹ pẹ́ fún wa gidi gan ni mo rí pé bẹ́ẹ̀ ṣe wà nílẹ̀ agbára pẹ̀lú wa bẹ́ẹ̀ náà ni àwa gọ́tà wà pẹ̀lú yín àgbàdùn pé là ń jí yín lójú lẹ́ẹ̀mẹ́wàá ẹ ṣe kábíyèsí ẹ̀yin ìwà nílé a fún yín ní ààyè kékeré tó kù díẹ̀ ká fi kúrò lórí ètò yìí bóyá ẹ ní nǹkan bíi méjì mẹ́ta láti béèrè lọ́wọ́ kábíyèsí kó tó di pé a kúrò lórí ètò yìí ẹ jẹ́ pé nọ́mbà yẹn torí pé dàbí pé àwọn èèyàn wa ti ń pè látàárọ̀ àwọn kan sì ń kọ lóra wọn 070-022-55-1037 lẹ́ẹ̀kan sí 070-022-55-51-037 nọ́mbà kejì 081-278-28497 lẹ́ẹ̀kan sí 081-278-28497. Hello? Hello? Hello, sir. Hello, ẹ káàsán. Hello? Kábíyèsí o. Ọba ń jẹ yín. Lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ta kété sí ẹ̀rọ asọ̀rọ̀gbèsì yín tàbí kí ẹ bá mi yí lọlẹ̀ díẹ̀ ẹ má bínú àgbọ̀ yín dáadáa ó ti rébété. Kábíyèsí nígbà tí àwọn ìpè yìí bá ń wọlé. Hello? Hello? Hello, ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ káàsán bàbá wa. Mo kí kábíyèsí o. Ẹ ṣeun. Bàbá kẹ́hìn lẹ́mi o. Àmín. Àdúrà yẹn àti gbọ̀gbà o. Àmín àṣẹ Èdùmàrè. Ìjọba jẹ púpọ̀ o. Ṣé o? Irú ẹ̀yin bàbá báyìí là ń gbàdúrà kí wọ́n máa fi sí orí oyè. Torí ẹ̀yin bàbá náà lẹ́kọ̀ọ́ kábíyèsí ó ṣe bí èwe wọ́n ní ìka tó bá tọ́ sí mú òun la fi ń romú. Àdúpẹ́ pé irú yín báyìí ẹ jẹ́ aṣojú rere ọmọ àtòótọ́ kẹ́ ẹ dùn lẹ́nu bàbá kẹ́ ẹ pẹ́ ẹ bá lé láyọ̀ sá ẹ ṣe sá. Ẹ ṣé mo dúpẹ́. Hello? Kábíyèsí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń dùn yìí àti gbogbo àwọn ìgbésẹ̀ akíntẹ́ ti gbé tìlú Òwu tó ń dùn mìrìngìdì kábíyèsí ṣé ká sọ pé kò sí àdójúkọ kékeré kan ni jẹ́ àwọn àdójúkọ díẹ̀ wá. Àfi ẹni tí ò bá ń ṣe tí ò bá mímọ́ á ní òun ní àdójúkọ lóríṣiríṣi. Ẹ ṣeun. Àmọ́ pàtàkì ẹ̀ ní pé tí àwọn àdójúkọ tó bá ti ń wáyé káwọn pé báwo la ṣe ṣe tí ò jẹ́ pé wọn ò ní jẹ́díwọ́ fún tí òun fẹ́ ṣe pàtàkì ẹ̀ nìyẹn. Lára àwọn àdójúkọ ọ̀hún ni pé ara àwọn tó ṣe pé wọ́n ti ń jẹ níbi Mary tẹ́lẹ̀ wọ́n ti ń jẹ níbi Màdàrú tẹ́lẹ̀ tó jẹ́ pé a lè máa fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan tí wọ́n wò pé jẹ́lẹ̀ yóò ní gba ìjẹ tá a ti ń jẹ ìjẹ̀bùrú tá à ń jẹ tẹ́lẹ̀ yìí. Irú àwọn bẹ́ẹ̀ wọ̀nyẹn a ti kọ́ wò pé àwọn wo lọ̀rọ̀ yìí lè bá o báwo la ṣe lè bá wọn wá ọ̀nà míì tí wọ́n fi máa rí jẹ tí oníjọ́ náà jẹ wùrù pàtàkì ẹ̀ nìyẹn. Lára wọn àtúnṣe pé ohun tó mọ́ ọ lára náà ní ọ̀nà ayédèrú yìí tí ẹ bá fún wọn ní àǹfààní nǹkan míì kò ń tẹ́ wọn lọ́rùn irú àwọn bẹ́ẹ̀ wọ́n á àdójú kan pé yíyẹn wọ́n á bá ẹja ni ó lè jì wá lọ́wọ́ mú tá a fẹ́ ṣe àwọn tó bá ṣe pé wọ́n gbà yìí pé ká bá wọn wá ọ̀nà míì tó jẹ́ ọ̀nà ẹ̀tọ́ á bá wọn wá ọ̀nà míì tó jẹ́ pé wọ́n sì rá àǹfààní tó dá ń bẹ̀ á sì dúró tì wọ́n àti ká fún wọn lówó ni o àti ká bá wọn wá àwọn àǹfààní tí ó yẹ pé wọ́n fi lè máa rí ṣe ju bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ irú àwọn bẹ́ẹ̀ wà dáadáa tó ṣe pé lára wọn tá à ń ṣe bíi kó fẹ́ irú kí tátúmẹ̀ lè kí ló fẹ́ ṣe irú àwọn àdúgbò àmọ́ a jẹ́ kí yẹn kó kórè wá sí bàbá rárá pàtàkì ẹ̀ nìyẹn. dúpẹ́ lọ́dọ̀ lọ ẹ ṣé gidi gan ni kábíyèsí ẹ ṣé kábíyèsí ìjẹ́ àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin ẹ̀yin àti ìjọba. àbá ó wà dáadáa dáadáa mo àpẹẹrẹ náà ni tí mo sọ ń pa tí a fẹ́ lọ sí dáná Akíntọ́ndé tí mo pe kọmíṣánná báyìí kíákíá lájọ lọ
Commissioner ti ètò ìlera Dr. Tomi Koka àjọṣepọ̀ wa ó dánmọ́ dáadáa. Commissioner ti local government àti ti chieftaincy Honourable Gani Hamzat gbogbo wọn pátá ni wọ́n lè máa kà wọ́n ní méjì gbogbo wọn pátá torí wọ́n rí ohun tá à ń ṣe wọ́n sì rí i pé ohun tá à ń ṣe àfi ń gbéjọba lárugẹ ni nígbà tó wáyé pé ká tó ṣe àti bá wọn sọ wọ́n sì ti rí àǹfààní commissioner ti women affairs àti youth development Honourable Adelola gbogbo wọn pátá àti gómìnà gan fúnra wọn gbogbo ohun torí wọ́n rí ohun tá à ń ṣe. mo ti ẹ̀ gbọ́ pé gómìnà fi ń ṣeré. ìfọwọ́sowọ́pọ̀ ní gbogbo ẹ̀. ẹ ṣe mo dúpẹ́ kábíyèsí ẹ ṣe èèyàn kan pè wọlé. hello. hello sir kábíyèsí o. ẹ̀yin ni ṣọ́bìnrin ló ń sọ̀rọ̀ àbọ́kùnrin. kábíyèsí o. wọ́n jẹ yín. obìnrin ló ń sọ orúkọ mi ní Mrs. Adébẹ̀rẹ̀ láti Ifọ̀. láti Ifọ̀. láti Ifọ̀ bẹ́ẹ̀ ni. ó yá ẹ bá kábíyèsí sọ̀rọ̀. kábíyèsí ẹ kú iṣẹ́ ìlú o. ẹ ṣeun. ojú òní tí o lágbára Ọlọ́run. àmì àṣẹ Èdùmàrè. ìlú òun kò ní bàjẹ́. àmì àṣẹ Èdùmàrè. mo ń gbádùn gbogbo ètò yẹn. a dúpẹ́ lọ́wọ́ yín. fún gbogbo nǹkan tá ẹ ṣe Ọlọ́run a máa fi ń ṣe a máa bí ń ṣe ojú òní tí o. àmì àṣẹ Èdùmàrè. ẹ̀rẹ̀ láyé gbogbo ilẹ̀ gbádùrúkọ Jésù kò ní dàrú. ẹ ṣe gan-an a ṣe àdúpẹ́ ẹ ṣe o. àdúpẹ́ kábíyèsí ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ àwọn olórí láàfin. torí wọ́n ní àwọn eléèbó ní behind the success of a man there is this particular woman kábíyèsí bóòlù àwọn olórí láàfin ṣé wọn mọ sọ pé iṣẹ́ ìlú ti pọ̀ ju jèrè ẹ̀ tí ráyè táwọn àbí kankan àti pé tí wọ́n bá fẹ́ ṣe fàájì àwọn nǹkan wọlé mọ́ láti mú àbí láti fi kábàbà bó tún ṣe kébékébé. ìbéèrè tó ṣe pàtàkì. ẹ ṣe mo dúpẹ́. torí bí nǹkan bá ń dùn fún yàn kan kó wọlé ẹ̀ wò wọ́n ní kó tó dé pa wá sábẹ́kúta mo sọ fún àwọn olùdókè pé ẹ wá o sábẹ́kúta tí mo ń lọ yìí o mo fẹ́ lọ sí rúùlù ni o ẹni tó bá nira fún pé láti tìmílẹ́yìn lórí ẹ̀ kó jókòó sí Èkó ń bí gbogbo ohun tí ó bá fẹ́ ní jíjẹ ní mo lílò pẹ̀lú ògo Ọlọ́run àpèsè ẹ̀ ẹ ń bá wá pẹ̀lú mi kó múra àṣẹ ni o mo adúgbò fọlọ́ máa pé ńgbà tá a dábẹ́kúta náà gbogbo in fact àwọn méjì wọn ló jẹ́ pé wọ́n fún jà wọn iṣẹ́ táwọn kan ń ṣe ó ju ẹ̀ ń bá ń ṣiṣẹ́ oṣù lọ́gàn wa pa nípa tẹ̀kọ́ ni o nípa ti ìlera ni o nípa ti gbogbo ojú méjì làjọ ń ṣe àtìlẹ́yìn pọ̀ gan-an mo láti pẹ́ lọ́wọ́ wọn torí tí ò bá sátìlẹ́yìn àwọn méjì ni gbogbo àwọn tá à ń rí gẹ́gẹ́ bí àṣeyọrí wọn yìí tá à ń dúpẹ́ fún yìí ìbá má rí bẹ́ẹ̀ wọ́n gbìyànjú mo gbóṣùbà fún wọn. ẹ ṣe gidi gan kábíyèsí àwọn èrò pọ̀ lójú òpó ẹ kúrò lẹ́ o. rárá sá o akọ̀dé. ó mọ̀ sọ́wọ́ àwọn obìnrin rọ̀lẹ́ yìí ó yá ẹ bá kábíyèsí sọ̀rọ̀. ẹ ṣe wọn. àbí akẹ́lẹ́rí olè ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ ìgbìmọ̀. à ń gbádùn gbogbo program ìdílé à ń gbádùn gbogbo ẹgbẹ́ olúwa túbọ̀ kì í lọ́wọ́ àwọn ọmọ yín láti ilé òwú là ń pè ní ẹ̀kọ́ wa ìdẹ̀kọ́. àwọn ọmọ pọ̀ ìwọ náà àwọn ọmọ ó pọ̀ rẹpẹtẹ. kọ́nà àwọn ọmọ yín lámọ́roro ní o. amọ́roro ẹ ṣe àdúpẹ́ ẹ ṣe gidi gan ni ẹ wo ẹ̀yin yẹn wà nílé àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo ti gba kábíyèsí láàyè púpọ̀ ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé ẹ ṣeun kábíyèsí ẹ pẹ́ fún wa a máa rí yín bá àpẹẹrẹ lẹ́jẹ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo ìgbà tá à ń rí yín là ń dúpẹ́ lọ́wọ́ Elédùà ọkàn yín ó balẹ̀ gbogbo ibi tẹ́ bá rìn sí ààbò Ọlọ́run wà lórí yín bẹ́ẹ̀ bá wà lórí òfurufú ààbò Ọlọ́run bẹ́ẹ̀ bá rìn lẹ́lẹ̀ ààbò Ọlọ́run gbogbo àwọn olórí wọn ó ṣiṣẹ́ ìbí o ẹ pẹ́pẹ́ fún wa kò ní ṣe yín o ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ gbogbo àwọn tó ń tẹ̀lé kábíyèsí wa ẹ jẹ́ kí n kọ́ lọ sọ́dọ̀ bàbá mi kábíyèsí Alayeluwa bàbá wa tí wọ́n wá láti Akínálé tí wọ́n láti Akínálé Alayeluwa ọba Dr. Olúṣèyí Adédìran Towóládé of Owó Akínálé mo kí n kábíyèsí ẹ ṣe gidi gan ni ẹ kú àtàárọ̀ àpòmọ kábíyèsí ẹ ṣe ọjọ́ ẹ kú ìtọ́jú mi ẹ ṣe gidi gan ni dádì mi èmi ni first born tí wọ́n fi sí Ghana
ẹnjìnìà Tóní Ọ̀jẹ̀sínà bàbá mi mo kí yín ẹ ṣé gidi gan ni ẹ kú àtìlẹ́yìn tẹ́ fún ètò yìí ẹ pẹ́ fún wa nǹkan kò ní ṣe yín fún wa lágbára Olódùmarè ọba mi ọba ìyanu ẹ jẹ́ kí n tún lọ kí àwọn èèyàn tó ń tẹ̀lé kábíyèsí wa olóyè Ṣòrájù Adéníran protocol ẹ ṣé ẹ kú àdúrótì Matemilola Ọlásùnbọ̀ ọ́físà ni wọ́n ṣàn ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣe àgbéwọ̀n wọnú débà wọn dára jà mí ẹ̀dá kò torí Ọlọ́run bákan náà ni mo kí Sọ́líù Balógun Bólú Ayédùn Ọlájídé Ṣẹ̀yẹ ọ́físà Kúnlé Lásìnà driver nìyẹn ẹ ṣé o tẹ́ ń bá mi wá kábíyèsí dáadáa ẹ ṣé o nísùgbà tẹ́ bá wá kábíyèsí o Ọlọ́run bá mi wá pẹ̀lú yín adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín Saheed Ògúnbáyọ̀ photographer thank you so very much my brother ẹ ṣé gidi gan ni oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe lórí ètò yìí gbogbo ẹni tẹ́ bá jẹ́ lórí ètò yìí àkó ẹ ṣé gidi gan ni lágbára Olódùmarè ọba mi ọba ìyanu 2026 ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa níjọ́ mẹ́jọ láti máa pàdé lórí ètò ilé ìtàpè ní báyé ṣe gbà pẹ̀lú ọmọ yín dókítà Abíọ́dún ọmọ ọmọ ibi èmi ni wọ́n pè ní oníbíyọ̀ ẹ ṣé wọn ò gbọ́dọ̀ kúrò lórí ètò láì má dúpẹ́ lọ́wọ́ bàbá wa tán jẹ́ olùdarí iléeṣẹ́ wa níbi tí wọ́n ń darí wa dáadáa bàbá wa Ọ̀túnba Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àyè tí ẹ fún wa ní orí ètò yìí ní agbọ́ Olódùmarè ọba mi ọba ìyanu a máa rí yín bá jẹ́bẹ́jẹ́ lọ́wọ́ pàdé lórí ètò ìtàpè ní báyé ṣe gbà pẹ̀lú Abíọ́dún ọmọ ọmọ ibi oníbíyọ̀ ni mí ọmọ ọ̀dọ̀bálẹ̀ wò tẹ̀ ò níjọ́ mẹ́jọ eré o.